orí ò ní jẹ́ ó bá wọn fèyí ṣòpin orí ò ní jẹ́ ó bá wọn fèyí ṣòpin o Àpèkẹ́ mo bá yọ̀ ó ti ṣọdún iná. Òkì Fatima Dámilọ́lá ó ti ṣọdún iná. aya Abdulkadiri Alao ó ti ṣọdún iná. ọmọ Ọ̀yọ́ Aláàfin Odò Pàṣẹkẹrẹ mọ́lẹ́mọ́ àtibá. ó ti ṣọdún iná. aya wọn ní Ìlọrin Àfọ̀njá o. ó ti ṣọdún iná. ìyá ọkọ rẹ̀ ló gbé mi débi. ó ti ṣọdún iná. alájà Aisha ti bẹ ní London. ó ti ṣọdún iná. oníyẹ wá bá mi kí Àpèkẹ́ o. ó ti ṣọdún iná. ọmọ Làbákẹ́ bíbí láfi ṣùgbọ́n kòkòrò bá a ṣe bí òdi ẹ̀yìn wọ́n sọ̀sọ̀. Àpèkẹ́ adéṣẹ́ ń bẹ nínú lẹ́ni àgbòròdé. àṣẹṣe àmọ́dún mọ́pọ́dún ayọ̀ lọ́mọ ẹ̀ṣẹ̀ ọtí wá aṣọdún èjì náà. àjọ péjú ṣe tẹ̀mí ni lọ́lọ́lọ́wọ́ bá. Fatima Dámilọ́lá Tìjání Àpèkẹ́. aya Abdulkadiri Ọlárẹ̀wájú Àlàó. ṣé bí wọ́n ni mo ké sí. ìjíǹjí mo jí lé bàbá mi. ìyá ọkọ rẹ̀ ló gbé mi wá bí o. ó ní máa bọ̀ wá bá mi kìyàwó mi nítorí kó ti dọmọ ìyá mi. wọ́n ní bọ́ọ̀ tí ń ṣe náà ni ọ̀sìn máa ń ṣe lọ. Àpèkẹ́ o ó ti wáyá náà lé bàbá rẹ̀. Ọ̀yọ́ ọmọ Láàfin Òjò Pàṣẹkẹrẹ mọ́tẹ́ máa ti bá o. Ọ̀yọ́ ló ní kárin kásán pa. Ọ̀yọ́ ló ní ká gbẹ̀sẹ̀ fóyè èèyàn. ọmọ bíbí Ọ̀yọ́ ló ní ká mọ̀ rìn ká mọ̀ yan fàǹdà láwùjọ. torí bí ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Àpèkẹ́ Ọ̀yọ́ ò ní ṣe bí baba ńlá kú bàbá ẹni kọ̀ọ̀kan láíláí fábàdà. ọmọ títìrí méjèlá akọ ọmọ olúkú ewu. Fatima Dámilọ́lá Àpèkẹ́ adéṣe bó ń gbọ́ mi gbọ́rù ẹnu mi bí ti yapa. ọmọ títìrí méjèlá akọ ọmọ olúkú ewu. ìlà tìrì lákó ìkàn tìrì wẹ̀wù ẹ̀jẹ̀ ìkóǹkó tìrì pẹ̀kú ìwọ̀ tìrì pẹja. ọkà bàbà ẹni tìrì polúkọ wọn pé bí ọmọdé bá fẹ́ bá àgbà jẹ lóde Ọ̀yọ́ lé wọn pé títìrì ikú tìrì òkè tìrì mọ̀mọ́ wọn mọ́ mi tí sọmọ ẹ̀ ikú dẹ̀tì. ẹ̀yin lọ́mọ kútùkù ò lè pa ọmọ àrùn dárò ò lè ṣe. Fatima Dámilọ́lá ikú ò ní pa ọ́ àrùn ò ní ṣe ọ́. láṣẹ Elédùmarè ọ̀ ní báwọn ganjú kú. ìgbà tí ń bẹ nínú léèrè lẹ́ni àwọn léèrè lẹ́ni ire gbogbo kọ́mọ wọ́ wálé o. kọ́ọ̀sà mọ́dún. aya Sàlámì ló gbé mi wá bí Àdùnní adé mi. ó ní pọ́mọ̀sá mọ́dún. owó lè kó ní. ará Ọ̀yọ́ ló lọ́ba. owó lè kó ní. ará Ọ̀yọ́ ló lọ́ba. ọ̀pọ̀ ará Ọ̀yọ́ o. ará Ọ̀yọ́ ló lọ́ba. àgbè mi ṣe tọ́mọ́rẹ́lẹ́ o àlùkò mi ṣe torí oṣù. aya Àlàó báwo lè rìn sọ ògbóhùnrin ọmọ sọ jí ọ lọ́bẹ̀. Làbákẹ́ alákọ̀ọ́lá ní kí ọ lọ́wọ́ ọmọ kékeré tí fẹnu kọrin fọ́ba tí kò fún joyè tí kò fún gómìnà ọtí wá sọdún èjì náà àjọṣe tẹ̀mí ni lọ́lọ́ ọlọ́run ọba ọgbọ́n.